مجالس الحديث gbogbo ojogbo to ba ti soro pa hadith o ma lo wa imo kaakiri won lo wa imo kaakiri bo se lo ba won ku re meji en pe to mi mo ti wo imo yi ni e o le wa nilu nikan in ta si kan to ta won alfa ti won ti lo ni pe won ma se rihla fi talab al ilm won ma se kini jama won ma se rihla fi talab al ilm ni abu sa'd bin sam'an alayhi rahmatullah o wa n se iste idan lodo awon ku re mejeji pe e da pe yo da fun mo fe jade ayin ko sayo ko jade bo mo fe lo ri wa imo na ni o n wa imo lo ni be ni o wa da mu awon ku re mejeji ani mo fe wa imo yi lo se n gba o da ilu o ti e lo be lo o lo fe lo si le isabu o fe lo bo le isabu o ni o sa mo pe le isabu na imam muslim alayhi rahmatullah la ma na saba wa si ona lekeji sahihu muslim mo fe lo ri ke lodo awon tan ke lodo imam muslim oni de a fa gba kan ku ne isabu tan gba pe a ba nsoro pa imam sahih muslim on ga lo ku le to da mo dada mo lawon to gba lodo awon to gba lodo al imam muslim an ti na al muammar thiqa al fadil abi abdullah muhammad ibn al fadil al furawi al madha al furawi olokun ni isaburu ti imo sahih muslim to je pile to wa lodo re shaji al furawi da wi agba ba lo na o ko da no awon alfa to lo ni kemi won gun lo wa at a point awon yan ti re ti pe ola ni o fe ku ba tin wi ba tun ni ku lo la wa ayo pe pa boya ni baba lo boya ni baba o le pa ni osu ta mu yi osu pa ni osu o lodo yi baba yo ku lodo yi o ba tun ni ku lodo o na so so ara nasi tawaqa'una law al-maut ay anta wa be yo la ni ku yo la ni ku ba ku tori de mi re ku al-furawi so al-furawi ye o wa na bu sa'd bin sam'an alayhi rahmatullah lo ti wa gbo paru mo ti le lodo re pe imam muslim sanadu to wa ali so pe to ku la ni wa ti muslim de yan meji lo o re lo wa ha bu sa'd bin sam'an alayhi rahmatullah o wa wo pe bo lo ti fe se bo lo ti fe se bo lo ti fe se to gba to wa di pe o pomo 20 years o pomo 21 years o pomo 22 years awon ku re wa ni ku dojumo ni mo fi wa pe era ko mo fe lo na isabu se to ba mo to wa bo n ba ri to ka jo gba mi kiro si e gba te je n lo na isabu kini wa baba imo iwo o ma ronu ri nitori imo ta ba ba o bi to ti ronu nisin on je o ti ready ni bí wọn pa bí pa bí o bí mo fẹ kú o ẹ ṣe mo fẹ kú lò tán tán ní kíni tòun jẹ àwọn afáàrí o wọn wá kájọ kí ló dé mo fẹ lọ ní ìṣàbù tó náà lọ́wọ́ ronú sí ní ìṣàbù ni mo fẹ lọ ní kọ́ sọ́fẹ́ muslim mo fẹ gba sọ́fẹ́ muslim lọ́dọ̀ àwọn tí wọ́n gbà lọ́dọ̀ àwọn tó gbà lọ́dọ̀ imam muslim ibn al-hajjaj ní ìṣàbù rẹ̀ alayhi rahmatullah ìgbọ́rọ̀ ni wá dá ni kan lábà ní kódà bọ́ agba olaye ko lo ni isabu mo wo ti o para sele o mo wo nti abu sa'id bin sam'an ni bi awon ile ti tafa na foro mi mo to ti tan o ti tan sinu mo ife mo ti je gaba mo wo ti o para sele awon kure wa ni oda a jo lo sinu isabu ama o ni dalo ni dalo ni be ama wa ti ikan awon kure mejeji abi kan abul qasim ahmad bin mansur as-sam'an احمد ابن منصور السمعاني لابو القاسم احمد منصور السمعاني ابو القاسم والد ابياتي اجو لو ني سابو تبي كو ساتي كو شي مسلم رد اوا تو مبي نا ني او فا غبا كيلو الفراوي ني بي سي وا اجو لو او سي كو امو بابا تي كو تان اما بدا بو علي اما بيري ابو سعد السمعاني ينو لو دو سي تابو القاسم ني سي o pe ah eyin baba yi ti wa too protective eh sha de kin ko si ni kini ni mo ajo modimo ni mo iwo na ti mo ru gba mi mo wa wo pe ah mo 23 years mo nge ya o ti ba la ide bibo na ti to se re hila fil haqiqa o si to ara e na o fe awon na wo na bi ko bo mu kan lo mo yi bo da wa lo se kini lo fa li wa lowo gbo ti o ba si o ko do soju e mi wa a ni gba so inu ori odo ko won tele odo pe ti tele yen ko ni je ko won ni freedom lati ma se tajawul ma wa imo Allahu akbar.
Ah, àwọn àlùfáà. Ìmọ̀ tóbi lọ́dọ̀ wọn. Ọba àlùfáà ti rí mi. Ìjọ àlùfáà bá ti rí ìmọ̀ wọ́n yìí rí nǹkan mímọ̀. Ìjọ bá ti ń gúrò mọ̀ wọ́n fẹ́ gúrò nǹkan mímọ̀. Al-ulama ni xeyri dakaara al-cilmi wa ahun. Wa idha kaanu yatlubuna al-cilmi. Wa idha kaanu ya'maluna fi al-cilmi. Tama a ti ṣe nǹkan kan pọ̀ ọ̀rọ̀ ìmọ̀ wọ́n yìí rí nǹkan mímọ̀ ti wọ́n. Allah yìí rí nǹkan mímọ̀. Abu Sa'd al-Sam'ani alayhi rahmatullah iroba ya wa Abu Qasim al-Sam'ani aba travel aba dibo na Isabur ibade na Isabur aba bil al-Furawi alayhi rahmatullah al-Furawi belai wa bere mo si ko sahih muslim lo al-Furawi from pali to kini from pali to kini wa kọlu dindi to igba ti wa ko to se bi ki labu sani lohun gba wa ni isabu iru mawo lodo ta ni o ti wa ki lodo al-Furawi igbo ki lodo al-Furawi ki lo ya ko sele kana wa lodo ba ayi le ko ni to ni boda okure Abul Qasim Sam'ani Abul Qasim ibn ni asiko ti to to ye ka pada si ile wa oya jama lole Abu Sa'd ibn ah ile o ti wu mi lo ah ati pari so yi muslim ni ah mi ta wa ko ya yin na nu jama lole ti fe lole a lole lola a lole lola Abu Sa'd ibn Sam'ani alayhi rahmatullah ba sa mo ku le lo Obasala o wa lo sapamọ sibi kan nugo kan lo Isabu pe to ba ti su onku ohun yo se kini hale mi o lo le mo aje ni mo ka lo le yi ti wa imo to because ni Isabu re lu mo ni ilu mo ni iwo sapamọ onku na babe Abdul Qasim kini lo de Sunday awon boda mi kini wa wi asi ni ko mo yo mo wa o asi ni gba o asi la o wa aniyan Abu Sa'd ibn Sam'ani wa ni pe ti Abdul Qasim ba ti wa o wa o ti o ba ri o mo kini o se o mo lole o wa gba ti ori juna ba ni ah mi ba ti ri emi lo lole o pe eni ma ku pade eni o pa nu o wa ku ta ni o kokko Abu Sa'd ta ku pe ohun o ni jade on ti to ba to wo pe Abdul Qasim se kiri jama Abdul Qasim na ni lo abi ti ma to oju kan to ti mo pe nkan ko se o mo ko sa lo lo ni sa pamọ ni wa ni gba kon se kiri jama ko sa pamọ a yan ju oro yin leyi Allahu Akbar tawa o ku ta lo ni suruju ka ni Abu Sa'd ibn Sam'ani lo ni suruju o le lodun kan be ti o ri jade ayo ko ka ni Abdul Qasim Sab'ani lo ni suruju o lo taku si ni sabu ko ba gba ni kini jama odun kan o ni gba ti o pe Abu Sa'd ibn Sam'ani o wa Philip o sumo kon ku ti na ti lo elekeji so wa pin tin dala mo tele na lo ro imo o ka rawo na gba mo wa sa pamona ni sin ti ri mo iko dada o ku ti lo bayi je bi o bo sinu gboro ki mo lo ri wa imo lo in jade wo gboro bayi de ohun o ko so wa Abdul Qasim Sab'ani iwa lomi oni la jo dele a dolu ri ma a nitori kini jawa na ajira la ilmi na ajira la ilmi eyi ma ni won sa fun imma rawo yan wayi o tun ba sa pa mo nitori kini jawa mi na ajira la ilmi Abdul Qasim Sab'ani alayhi rahmatullah wa mu a jo para sile to je bi adabu talib ilmi una wo ko to e ba ni ka lo ama ko temi lohun an ba bere muhajja muhajja ni dal ko an sala yara re e wona wo ta to wala ti le iba ni mo wa tele tele awa ni o wa awa mo do bi ata asiti konta ni ko kota o wa lo fe lo ni mo e ga ah ene ga so be boro imo ni e ba fi sino o ba na ki la wa si le aye na e ba wa sino le aye ni a si wa imo ka to le sino le aye idile wa idile pa ni ta ba fi mo ta kai ti ni a go gba wa fada ti o ti wa ju wa ko ti mo se yi la fun ka le ku wa bere na ko sha awa salaye. Oh, yeah.
wọn ọdà níta sèrè sọ wọn kéwìn mú wá sí ní ìsàbù oní bẹẹ ni a kọkọ jọ délé padà rẹ nígbà tá a bá jọ délé padà a wà jọ ọmọ tá a jọ sọ àwọn àlọ nígbà tí wọn lọ àwọn méjì wá nìtọ àwọn náà mọ̀gá gbàlagbà méjì wọn lọ sọ̀rọ̀ níbi ọmọ ìbá àbá fún láàyè ó ti mọ̀ náà wọn yóò ṣe kí ni yóò sá lọ ó bá sá lọ kí ló fẹ́ sá lọ fún nítorí nǹkan rí yóò sá lọ nítorí nǹkan rí táwọn òbí tiẹ bá ń sọ̀rọ̀ pé wò ó sá lọ gbó ni wò ó sá lọ ọmọ ọlẹ lọ sá lọ báwọn ọmọ yahoo ọyẹ lọ sá lọ sí tí ó yẹ kọ ṣe akíní àwòlá ọmọ lọrọ lọmọ àwòlá ọmọ lọrọ lọmọ wọn wá òkú ìtàn ní tó kù ni pé ayọ̀dá fún àwọn kù rẹ méjèèjì àwọn wà ní tó àwọn dúró àwọn wà nílé bóyá ìwọ máa lọ àbùsáàdì sàmàádì àlè rahmatulah ó gbọ́ báyìí lásán kò jẹ́ sí mímí méjì kókó padà sílé ìsàbò ìgbà tí ó lọ lè ìsàbò gbogbo àwọn ọmọ rọ́ọ̀kì ìṣòro ẹ̀ lẹ́yìn bá níbi kan wà ó ń kí wọ́n bẹ̀rù ó ń kọ́ kíní kan níbi kan yóò lọ́bẹ̀ bí tó ti kọ́ hadith ilé bí tó ti kọ́ àwọn ìgbà yẹn rèé kì í ṣe bá a ti ń kọ́ ìmọ̀ lónìí ló ṣe ń kọ́ ìmọ̀ gbà yìí ó ti ń di à ń parí kíláàsì kan kíní kan ní ti dá í kíní kan ní mùtàwásẹ́tà táwọn pè ní ìdájọ́ lọ́dọ̀ wa kíní kan ní fànàwíyà ápè níta òjì lọ́dọ̀ wa ó ti dirú nǹkan máa lásìkò gbà yẹn kí ṣe bá ṣe ń kí ó nìyẹn o ìgbà yẹn kàn mọ kó ogun tó bá lè kó jọ ní mọ̀mọ́ kó jọ ni ọ̀dọ̀láfà tó lọ rí kọ́ fíkì lọ́dọ̀ rẹ̀ náàwì yẹn ọkọ̀ mọ̀ jẹ́ ọ̀nà táwọn èèyàn fi kọ́ ìmọ̀ láwọn ayégbà yẹn ni kó tó wáá di kó wáá di alìmọ̀dọ́lọ́sàtò nìdọ́míyà kó tó wáá di alìmọ̀dọ́lọ́sàtò nìdọ́míyà àwọn àlùfáà fi máa ní pé ńgbà ó di nìdọ́míyà tán alùbáríkà kó onú mọ̀ ńgbà ó di nìdọ́míyà tán ní kíní kó onú mọ̀ alùbáríkà kó onú mọ̀ ní ló di pé àwọn ọmọ kí o ti ráwọn àlùfáà fi gbà tó di pé ó ti di kí ni nìdọ́míyà àwọn ọmọ kí náà ti ń jòkó sórí àga àfáà gbọ́n ní tó wà lórí ibú ọmọ kí ó sì jòkó lórí kí ni jama wọ́n ní torí pé ń jọ náà ibi tí ìmọ̀ wà ibi mọ́ṣáláṣí láti máa ń kọ́ ìmọ̀ ẹ jókòó ìmọ̀ inú mọ́sídì ni gbogbo àwọn àlàkọ́ ti àlùkà ìlúmíyà àlùkò kára inú mọ́sídì inú mọ́sídì àwọn ètò yìí mọ́sídì ògùn tó yìí àlùkò àfà kan ní gbogbo ibà inú mọ́sídì ìbá tó débò mí ìwà tó ní àlùkò àfà mi ilà a àpèjúwe inú ẹ sì ń bẹ nímọ̀ dínà tó ní ó dẹ̀ ń bẹ nímọ̀ ká but wari awon kursi yu ahli ilm aga awon alfa to le je ko se ro aga bayi oni gi yo se bamba won to le ja awon aga yen awon afodo to le ja aga yen to le je kursi yu sheikh abdul razzaq al badr ya ki aga ti sheikh abdul muhsin al abadi lo won ni sheikh abdul razzaq nan lo aga yen bayi aga ti won ni halqo won o le je pe laaro araro ma bu ba salatul fajr man halqo bi 45 to 50 minutes na mi o podo won awa o ki sabato من المغرب والعشاء وقت الحلقة أمشي كمان هو باي نسين بعد بعد صلاة العصر قبل المغرب البيان واضح شو كرسي وين من المسجد سبيس تاون كمان لو آه يا كنت مسجد واي تيو باتو جبلا وفاء شو يبي أوان تو من وا لوري جوكو تو أوا لوري جوكو لا تري جوكو باي تو بان كاوي 1 2 3 4 ولي كاين 300 400 500 tí wàá tó máa jòkó báyìí máa kún báyìí dákùn ṣé téèyàn bí sẹ́fọ̀n rẹ bá wọn mọ́ṣáláṣí bá ṣó lè gbà wọn kó lè má lè gbà wọn at least wẹ́n kó lè gbà yẹn 400 àbí ìpàtọ́ máa jòkó báyìí 500 ó pọ̀ jù wá òkè wá tó lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ kẹlẹ̀ bẹ́ẹ̀ kálá wọn bá jòkó báyìí àwọn yẹn lọ báyìí wájú wọn ó gbọ́ síìtì ẹ̀yìn wọn báyìí àwọn yẹn jòkó báyìí ni so ló ẹlòmíì lè mọ ní ìrìnrìn òtàṣù fáwọn nìyẹn ẹlòmíì lè mọ ju èèyàn 20 lọ lọ àwọn ajọ ẹ ẹlòmíì lè mọ ju èèyàn 50 lọ lọ àwọn ajọ ẹ gbogbo mọsídùú ànábì lápòkè kanlẹ amọríkòrò sí yẹn láti mount sáwọn yẹn láti mount sáwọn yẹn gbogbo ẹgbẹ tó bá ti wá àfa kọọkan lọ láti ní ààyè wọn ìdí sèkàdùrọ záàkì ń wà wọn ti níbi tán wọn wà bá ti fẹ kí wá الشيخ سليمان الدكتور الاستاذ الدكتور سليمان الرحيلي حفظه الله كل سي و تلميذه بو اي باو بو
So ba se nkewu la yiba yen ba se nkewu ni kini awon yiba yen Abu Sa'd bin Sam'an alayhi rahmatullah ibo wa pada lo sile isabu o wa mo lo si gugu awon halaqatul ilm yo mo lo afa igba ti o fi lo osu kini keji keta ikefa keji kejo to wa lo didi odun kan ni isabu o lo ba jade ko ni isabu o wa bere rihla yi wa bere rihla si gugu nu aye wa ti wa gbo pe ilu kan o la la mo chukini kan bembe en lo ni ilu kan o sheikh kini kan bembe en lo ni ilu kan o kini kan bembe en lo ni o wa di pe yi to fi rinrin ajo a n wa imo ninu igbesi aye odun to fi joko lati fi na imo lo ogoro ni ajo ti won rihlatun fi sabil talab ini ajo won wa kini on wa imo lo ni to gbogbo asko ti fi wa imo takiri yi ge soro odun marun o se mewa o tin wa imo takiri gbogbo dori gba yen o ku re kini fi ku o ku keji fi ku o wa ngbo pe awon nkan bayi o se kini jama o sele si won o nge para wa so nu oro re oni wa amil akhar al asghar oni on ku mi di oda on ku mi to kini yen ustadi o la fa mi ومن اخذت عنه الفقه ولودو وان لو تي با يما فقه وعلقت عليه الخلاف ولودو لو تي كون با فقه الخلاف وبعض المذاهب بعض المذاهب ابو القاسم احمد ابن منصور السمعاني ابو القاسم سجد له ابو بدر بن شابور ان كان اماما ولا شاجي من فاضلا ولولا ني عالما مناظرا ان مما تي من باين نجورو يمن مناظر تري ni awon gba enu ta awon afa mo ni ni awon afa mo munazoro mo ndo laani won ga munazoro le bi ka fa pade afa o ta so na ju soro mo won jo fo do mo tura won ise ni se o ise wa lo me fo ro mo to ni kan ni se ko wona ni bi ndo na bi ona ido na bi ona ko ma fi mo na ba o la ba ba won yi munazira muftiyan wa'idha oni fatwa ni afo ni wa si ti wa ni oni mi mo ni atun ma si wa si ma won yi o tun ma si munazara ilmiya gbogbo to lowo ba ko fun nikan مليح الوعظ ولا انت واسي ما ندو تي با غوني شاعرا قني قني رسيتوني حسن الشعر وتموني كو دادا لو فضائل جمع ولا تقو بو ومناقب كثيره رو با ما دي بو وكان حييا هو دوني شعور وكورا وني واقلاني ثابتا انت دو سيني حمولا صبورا انت ما نغبي كما لا تو سي شعور وني انت خمت علي اوراقا وقرات علي ام شيوخي وخرجت معه الى سرخس وانصرفنا الى مرو وخرجنا في الشوال سنه 29 لا نسابو كل ما تي واتو تشابو لو سابو وكان خروجه بسبب اودو ترابل تي احمد ابن منصور السمعاني بن قاسم السمعاني تو ترابل دونا بسبب يلو لو فاتو ترابل نعم جو شي رحله قول لي اني رغبت في الرحله لسامع حديث مسلم ابن الحجاج القشيري اودو ري كو هو كو جادي لاتي رو يغبو حديث مسلم حتى القشيري فسمع ما الصحيح قلنا نقوم يا ابو القاسم السمعاني ادرو ليكيني وعزم على الرجوع الى الوطن قلنا نقوم يوا بينو اتي قدا سيلي وتاخرت عنه مختفيا قلنا واسام لو مولو دي ساباما دي اقيم بين يسابو كين بالي ما غبو نا يساكي سي ما غبو نا يسابو بعد خروجي تو بعد جادي تا فصبر الى ان ظهرت قلنا نقوم شي شي سورو ti mo fi pada jade ko mi musa famasi wa raja'tu ma'ahu ila tus qul li ati wajhu qala la tus wa saraftu bi idhnihi ila nisabu oni mo pada wa lo nisabu pelu yondare wa raja'ahu ila maru qul on pada wa pada si maru wa aqamtu bi nisabu sana oni mo wa do bi do kan nisabu wa kharajtu minha ila asbahan mo ko nisabu mo gba asbahan lo wa lam arahu ba'da dhalika oni yeryo ku ma leyin bana wa tuwfiya olokun pada wa jade laye wa sala ilayya na'yuhu wa ana dada oni iku onku mi o pada deti gbo mi mo ti pada ko ni asbahan mo ti wa ni mo Baghdad to bo se ka ki gbogbo nu aye niyan kini wa ba kiri afa ha ulahi humul ulama ya aqi qawwi azmata fi sabi fi hadha talab wa aqlis niyyataka fi hadha talab indo an wa ida ko lo tani yare si de lo je ki emi re o se kini jama ko do dede so oni ni ajo ile to ko ni ko ni for 10 years o to para wale ba le to para wale ba to bele na to para
ìrìnàjò ẹlẹ́gẹ̀ẹ́jì káàmẹ̀ tí mo dẹ́tù wá sí tásánù wá oúnjẹ ọdún mẹ́fà ó ti fi jáde òtún padà wálé ìrìnàjò kọ́ 10 years ìrìnàjò ń kọ́ 6 years ìkan bẹ́ẹ̀ àìjú ní kú náà wá lo 10 years tí ó rẹ̀ lo 10 years ọkùnrin harrison all of you 10 years yá ìwọ́ tó lọ. Àwòláyé ń sàlà àwòláyé ń sàlà wọ́n ń kàtà àwọn ènìyàn ṣe pé kọ́ tiẹ̀ mú sí àbá wọ́n náà lo 10 years nínú ọgbà wa. Wọ́n tọ́ lu wá lu 10 years wọ́n pé mbà ti kú ẹ̀bá ẹ̀ tó ń lọ ìlú kan nù kọ́ mọ́ kọ́ ti mọ́ lẹ́mì wọ́n náà fẹ́ dé sàwọ́dì fẹ́ lọ mọ́ ká fẹ́ lọ mọ́ dínà ha kàkà tó à lè bẹ̀rẹ̀ ẹ̀dùn àwọn tó bá kú omi tó lọ mọ́ dínà kò náwó ni masha allah tabaraka allah alhamdulillah allah ibarika ikọ wa faqakum allah ma kàkà tala àwọn alfáà tà nẹ́mọ̀ ti lọ ni ẹlòmí kan náà pé jẹ́kí mi náà jọ ìwọ ọlọ́lùmọ́ tó ń fẹ́ sí tiẹ̀ lákin fàtàṣàbáhu ẹ̀ńláńtẹ̀kọ́ nọ́ọ̀mẹ́fẹ́láhùn ẹ̀ńláńtàṣàbọ̀hà bí ẹ̀rẹ̀já lẹ́fàláhùn. Àgbẹ̀ kò sàwọn ẹni rẹ̀ ni àmọ́ kò sí wọ́n lẹ́nu pọ̀ lè ṣe látẹ̀kọ́lùkọ́ dídá àbá tí àrùn àrùn. Afa o ba be ni ajo elekeji o yodo be daju pe yo lo jama situ sanawat situ sanawat won ni to wa se ni pe wa ni lado dumo fa yi awon ilu to je ilu to je pangban ko bi mo tawon alfa o ni mo dar ko bi tawon imo joko si re gogo lu e lo fe de o ba bere o ba do si awon duwo bi awon khurasan o ya bi gogo awon to je cities to wa ni khurasan yen o de bi gogo e o de ni sabur sarkhas maru harat balkh gogo lo lo kakiri kini wa kakiri jona jona fa imma e to lo bere ni bi ni ajo eleyi yen o ju abi mo o ba tun mo mo re dani yen abul muzaffar abdul rahim abul muzaffar iga ti o omo yen ni sabur lo bi omo yen si o awon ma ti o tun mu omo omo tun me lo mo wa titi fo mo ti ni ajo mi mo omo o jo mo tun meta mo iru to ju ti e be ri o se ki jo mo o tun foju omo ri òun ti bẹ̀rẹ̀ ìrìn àjò onímọ̀ láti wà wo ọmọdún mẹ́ta àbọ̀ náà ti mú lọ àwọn ọmọ rọ́kì àwọn nínú ìlú wà bàbá tó ń fẹ́ bẹ́ẹ̀ tí mo ṣe rí ìlànà ọmọ rẹ̀ tó tọ́ ọmọdún mẹ́ta tó fa yóò nàdá ní pẹ̀tọ̀ kò sí tó wà níláyé o ìmọ̀ lọ́wọ́ àárín ìrìn àjò mímọ́ ó bá tún bẹ̀rẹ̀ ìrìn àjò pẹ̀lú ọmọ ni wọ́n á mú ọmọ yìí náà káàkiri káàkiri ó wá mú ọmọ yìí káàkiri gbogbo olú tó wà ní khurasan gbogbo olú wa ahdarahu majalis sama'il hadith hunaka gbogbo bí tí wọ́n ti máa kọ́ ẹ̀dá àdáfà ní pátá tí wọ́n ti máa kọ́ ní hadith bí tí mo mọ̀ yìí lọ káàkiri ni ó sì mọ̀ yìí káàkiri ni gbogbo àwọn tí ra hadith ó wá kó jọ fún ọmọ yìí pé wọ́n náà máa ní tiẹ̀ wọ́n náà máa ní tiẹ̀ wọ́n náà máa ní tiẹ̀ ìgbó sọdún mẹ́fà ọ̀tún mọ̀mọ́ lọ́mọ́ wá ní padà àbá ó tún ṣe sa ó bá tún bẹ̀rẹ̀ ní àjò mi fi arba isanawat fi arba isanawat o wa lo opolopo awon ilu ibi yanjo eleyi o ti di samarkand o de bukhara o de nasaf o dawon ibomina igba to tun pada bo o tun ya si maru o tun de khwarazm gbogbo awon ilu yen gbogbo e lo bere si ni tofa kakiri afe dakun kini wa yatlubul ilm taba ka gbogbo e po o ni alakoko 10 years ikeji 6 years iketa yi 4 years o da many years 20 sana 20 sana fi sabili talabul ilm àwọn alfa wa ṣiṣẹ́ kan àwọn àlọ kó pé àwọn ìlú tí abusaadu samaa ni dé láyé ẹja ti ẹ kó jọ kódà ìlè dákọ rẹ fún ọtọ gbàdá àfa àdìgbò pọ̀ nǹkan wá ṣe níbi tó wá pọ̀ dé àwọn lístì ẹ bí ìgbà tí yẹn lístì nǹkan ní alifba ìyà pé àwọn ìlú tó lọ torúkọ wọn bẹ̀rẹ̀ pẹ̀lú alifba kó jọ àwọn ìlú tó lọ torúkọ wọn bẹ̀rẹ̀ pẹ̀lú bá àkọ́kọ́ jọ àwọn ìlú tó lọ torúkọ wọn bẹrẹ pẹlú ta ọkọjọ ṣé ń ka fún ọ ẹkọ lè mọ kọ wá bí a ṣe kàrá mọ nígbà kan ka wọn tó wà lábẹ alif nìkan wọn lè lọ sí abiwarb adadiyad astarbab asdabab isfirayin asfukan asbahan amul tabirstan amul khwarazm alambar awana gbogbo ìlú yìí ló dé ìlú tó bẹrẹ pẹlú kirijọba ó lọ sí ibà náà baabigis baashinan baalis baaluz bukhara badash badikhun albaraniya barusukhan barujird bistam albasra baghdad bagshur balkh banjibiya
Mushanj, Bait al-Maqdis, Mainsat, Bayhaq, Mushanqan, wọ́le sí ní ìwọ́n bẹ̀rẹ̀ ọmọ pẹ́sẹ̀ kọ́ ọmọ ẹ̀rọ orúkọ tó bẹ̀rẹ̀ ìdánú kí ni ẹ̀dọ̀ náà bá tààtùwà tírmẹ̀f tìkírìt tààlà abi hafs tààlà àkàkùf tààlà yaafar túf jíìmù náà ti wà wọ́n yí wá tó lọ ní ẹ gbogbo ìlú ọlọ́kùnjọ́gán àbáwọn tó lọ no wow how gbogbo lu to la yi ada shehun ajib so ni be e le pala wan si abati mo ayi le pala si se bi oro igbo a ti bere he shehun abu maimuna allah ya ti bere wo lo ti wa si wo ti wa nbi wa ro gbo ti wa lojo awon so lo to labil ilm wona na wo bi wo la se ni talib la ni to labil ilm ọdí bẹ̀rẹ̀ ìmí ìgbẹ̀rẹ̀ ìṣàṣì mú lórí lọ́rùn bó kéwé ó ti súnmí ohun ọbẹ̀ sáà lọ ohun ọbẹ̀ jò ohun ọbẹ̀ jò kó ohun ọbẹ̀ sùn tí ní bára kí ní ibà tàtàfáà náà fi ọ́ tàṣínú mọ̀ haula yi wọn ọlọ́mà ọmọ tó wá ní ẹgbẹ́ ọlọ́mà lístì ìlú tó yẹ lọ pẹ̀lú àgbà ìyá ó bẹ̀rẹ̀ sí máa níká lístì ní ẹnìkan yóò kọ́ lọ rẹ̀ rẹ̀ àwárí lójú ẹ̀ ó dà gbogbo tó bẹ̀rẹ̀ pẹ̀lú alif ogun tó bẹ̀rẹ̀ pẹ̀lú bá ìlú tó bẹ̀rẹ̀ pẹ̀lú tá sáà di mo to ba se rin ajo ni wa se mo keko to because fakofa ti wa koka kiri apo awon alfa ti wa ki lodo won la ya po ba afa to ki lodo won ba de se po to o na ni experience yan pa imo lo se kini gama lo se po to abu sa'd ni sam'ani alamo sa ba keo abu sa'd sam'ani alayhi rahmatullah wa ni awon tira to po papa to se kini gama to po takun gba ta ba wa le ka oruko tira oruko afa aburuko lu te yan ti lo ki oruko to yi so kini lu awon ilu to lo yi o da wa afa kan lo tin ki o be onu si be na o toruko lu ba di pa se ni lati mo list e pelu aljuba iya oruko awon afa anko e de ko le mo won afun na to ki o lodo kini ọ̀dọ̀ gbogbo wọn abẹ́rẹ́ wọn bá sọfá ní ọwọ́ta àwà náà àwà lójú ọ̀nà rí o ọlọ́run dákùn sáà náà wà náà ọlọ́run gbogbo nǹkan tí ó máa wà náà ta fi rí ìmọ̀ yìí kójọ ọlọ́run dákùn sáà sí fún wa ṣúrù lèyàn fi máa ń wá ìmọ̀ mo máa ń sọ kínní kan nínú tó máa ń ṣúyàn jù láyé wọn ni gbogbo iṣẹ́ tó máa ń gbéyàwó àlìjánná ọ̀gá iṣẹ́ tó wà máa ń gbéyàwó àlìjánná ni àlẹ́ ìjọ tí ẹ̀ bá kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní wá ìmọ̀ ìmọ̀ máa ń ṣúyàn Allah yo okan mo wo si ngba mi gba yo si suo wo ko da awon alfa gan gba mi ise mo yo kan suo ngba mi o kan wo na ni pe ah mo mo nu awon iko wa kan to ipa jo ti se an ko mo ki oye ni ga ba tin so wa ko ni ah bo ti wa suyan gan iro de ele ronu awon mo le ki awon bi won sanwo le ki won sanwo gba yawo ma da yin la o kini kan ti tan le o awon be ra so pe o wo le lana ko mo le yin kini ko tun mo sele kini kan ẹ máa rò pé àbẹ́ẹ̀sí láìtì ìdẹ̀lẹ́wà ìmọ̀ ni ẹni tó ń kọ́ ìmọ̀ lọ́wọ́ tó wò tí dáfà ìmọ̀ oṣù pé àkàkà kí ni rẹ̀ yóò mọ̀jọ́ pọ̀ kí ń ka náà nìbísí kìíní tí ó dẹ̀ láǹfà tó fẹ́ fún ẹja ó dẹ̀ láǹfà ni mọ̀jọ́ tí ìmọ̀ tó ń dùn inu wọn ló ṣe ìwọ̀n ájú fúnra rẹ̀ gẹ́ ilé ọlọ́wọ́ bá sáàmì tó báyìí alìlmọ̀ àwọn olùmọ̀rọ̀ máa bá kọ́ tó láàrin náà rí ọ̀rọ̀ àárín ní àríwá sáàmì
ala min ala asali العلم أوله العلم أوله إما يبرره مر وذاق ومن قرنات تيست ima o bura wa ina dori da joko di an se le ki o an ko re ki o injo tani ka le lo a mo nsa ni wallahi a mo nsa ni do mo sa ge lo le ki o le ni o do e ba ni o lo mo so fun injo a course day tan ko ba mu lo register bi ti le ki ba e so fun ni bi o lo wa you like mo bi gan ba e mo ka ri do na ko gba won la ya ka ko si wa a si de ko ko lo ko si de mi lo ah ba so mo ni se a fi le ba na e mo gbe lo ah ko gbe mi lo apa oko lo luwa le joko ti olowo je na buru en ba fi gan mi lo mi o le gbe se pe ki ko mi le ja o fe ba temi je ni jumo re ala ni o wa lo mo o ya ta pa tu la ke na a fi ro ala ni na ya sa ni la ke na a fi ro في اول طلب العلم تما كو بيري سي واي مي ناي كو او كو لايك كو تو بيري تو تو بيري سي كو لو وا تو في بكيني يو يي اه او بوكو يي اما جو بي كيني ان دارو با مو بي ان با تا فا او بي وو تو فا وو تو ني سا وو تو ما كو وو تو ني فا وو تو ني با وو تو ني بو او با بي وو تو فا او با تو او ما سوي مرحلة كنو tó bá tó bá pàṣẹ ojú pàṣẹ ṣe jẹ ẹgbẹ tó fún òpin hàn ó dà kí mo ti rí pé báyìí adúgbò ojú kù túmọ ojú lè túmọ adáàkú kọ pé tí mo lè fẹ kojú sí kojú gbàgbé rẹ kí kí bò kíní yìí rẹ dúró ó bá tún yà wọn tún níkan tún wà ó náà wà ní sọfún o wọn sọ iná sọrọ ọrọ ah náà sọrọ ọrọ ilé gan o ẹlòmíì kò yìí tí débi náà wù sọfún o wọn ti dẹrù wá wọn kú ṣe ṣètò ẹgbẹ́ ibùsẹ̀ ẹ̀rọ aláì kò lè ẹgbẹ́ tó kò wà láì sọ́dún kan ní ó kàdé lákàtí farabalẹ̀ fún mi tó bá ti ń kó ẹ̀kọ́ fara ẹ̀ kí ní ẹ̀kọ́ ìjọba ẹ̀ dẹ́mọ́lẹ̀ ó ti tán bọ́n ti dẹ́nu ní ìmọ̀ lọ́wọ́ bí láwọ̀ rò pé akọ̀kọ̀ mọ̀ túmọ̀ rẹ̀ ó máa mọ̀ túmọ̀ ọmọ ṣe káfó tán kò wọ́n ní understand kí ni tẹ́fẹ́ ká dì mú níbi nǹkan tí ó mọ̀ túmọ̀ ẹ̀ principle ló ń pọ̀ náà ó pààrọ̀ bí yá tó bá ń kọ́ lárúbáwá lọ ní ìdìkò mọ̀túmọ̀ dáadáa sórí ibi délẹ́yìn wọ́n lẹ́yìn kó fẹ́ mọ̀túmọ̀ ó fẹ́ de principle wọn lè gòkè alfaẹ́l mọ̀rọ̀fọ́ mọ̀wọ́ lọ́kàn lọ́wọ́ alfaẹ́l mọ̀rọ̀fọ́ alfaẹ́l mọ̀gbàrọ̀fọ́ wà lọ́yìn mọ̀gbàrọ̀fọ́ kí ni rọ́fọ́ kó ní ṣe mọ̀gbàrọ̀fọ́ wà wà díẹ̀ tó bá débi yẹn náà afa to mo dada wa jira afa to mo dada ke de lu tira to gbadun fun yin lati mi ko yi to ba le lu tira ta ba yin lati mo dada ti wo na de re ja ti mo nawo wa o she yodullah wa mo nawo wa mo de bi pe ko ni si nkan mi ti wa like won abi kini jamo to ba inu amo dun to ba nko e inu ato amo dun lati mo ka bo to wa to ba ti lo wo pe mo si fe ko arabia mo si fe ko na abe ile ko bi ki o mi kan mo ba lo alaje kini kan mo ba wa mo ko na ube ah o ye yara re o al ilmu awalu mo lo adaqatu la jinna akhirahu ala min ala asali la jinna akhirahu ala min ala asali wọ́n bí ní ìdá àfá tó bá tẹ́lọ mí ìtumá tó bá rí pé mọ́nàmà kẹ́ni ọdún ọmọ òwúyẹ ohun mẹ́ra ọ̀rọ̀ tàwá sọ́tọ̀ nìyẹn o ẹkọ̀ àní ìdá bíi ìnáwó ń dàrú ẹ kí ni ìyẹn wá ń dàrú ọwọ́ àmì àtàlà rí fáyìlì àti mọ̀fọ́ mú tàwá sọ́tọ̀ lọ wà ẹ̀dá bíi mọ́nàmà ẹ̀dá bíi yẹn tó bá tún wá dé fáná wíyẹ nǹkan tó dé wọn máa kó ní ṣeéṣe màdé kini kan usulul fiqh kini kan mustalah hadith kini kan usulut tashri' kini kan balagh kini kan adab kini kan arud o wa gbo jo awon mo ti wa ndaruko yi awon ajemo ni gbo
gbogbo wọn nìkan ńlá. Wọ́n fi ń pe marhala tó síwájú wọn ní al-marhalatu al-i'dadiyya stage láti fẹ́ prepare fún àwọn gbàǹkọ̀gbìmọ̀. Wọ́n yìí láti gbàǹkọ̀gbìmọ̀ yẹn náà olúmúlù allah ni wọ́n. Àwọn gbogbo kọ́ nìmọ̀ but àwọn èèyàn ní irinṣẹ́ tí wàá padà mọ lóńgbà tó bá wá jókòó tí mọ̀ tán oní wàá máa lò. Ó wá dà fa náwó ìyá. Wọ́n ní àtàwùjì ìhìyà. Wọ́n kú marhala yẹn. Marhala kan bá ti wà já ẹ̀ sí pé tọ̀ bá ti mọ̀ ń wá mọ̀ ni. Ṣé ní marhala yẹn ni wàá ti wá mọ̀ lọ́kọ́ oṣù nìfẹ́? Ọ̀rọ̀ principle ló fẹ́ kọ́. Mùsùlùmí àdé ó fi mọ̀ lọ́kọ́ principle ni. Oṣù nì tẹ̀sílẹ̀ oṣù nì kìíní kan gbogbo akíní yẹn ibẹ̀ ilé tí ó wá tún gbárùn bàdá ó tún wáyé fi oṣù nì náà wù síbẹ̀ náà wù náà wọ́n tún ọmọ yìí kò tún bí ṣe ojú náà wùmá kúrò náà wù fáìlì bọ̀rọ̀ fún náà wùmá di kí ló dé tí fáìlì fi ń gbarọ́ fún àwọn ẹ̀wọ́ ló gbé kalẹ̀ ìwádìí yàrá tó wá bẹ̀rẹ̀ tí wàá rí bẹ̀yẹ ìbẹ̀rẹ̀ tó wá fẹ́ lọ kọ́ template ìdádíyà a prepare ẹ̀ kalẹ̀ ní ọ̀tí ní nǹkan kan lọ́wọ́ bọ̀ sàánú wíyà yẹn láti gbé kọ́kọ́rọ́ ní ẹ̀ lọ́wọ́ kọ́kọ́rọ́ ẹ̀ wá ní sàánú wíyà yẹn bá wá jìnà dáadáa kò tún ní kọ́kọ́rọ́ lọ́wọ́ ni ọtí wa ni mọ̀ bọ́ ọtí ní kí ni jẹ́mọ́ ọtí ní kọ́kọ́rọ́ ló bẹ́ẹ̀ sọ́yẹn tí sàánà wíyà rẹ̀ bá jìnà kọ́rọ́ yọ̀ sí lọ́wọ́ rẹ̀ mo tó bá kéèyàn bá fún sàánà wíyà kọjá ọ̀bọ̀ ìyẹn gbúdùn mọ ló ti gbọ́ kí láti dá ní ọlọ́mọṣẹ́ ló lórí bẹ́ẹ̀ mo tún bá àwọn ọmọ wa dùn dámọ́ tó sàánà wíyà yẹn gbogbo ẹni tó bá da kọjá wàláhì tó bá padà gba dòtúrà yóò yọ lẹ́sẹ̀ lẹ̀ òkọ bàlágà òkọ adam òkọ ẹ wọ́n ti fẹ́ dá sóbẹ̀ sí wàá padà mọ́ dáwọ̀ bìkan nínú mọ̀ ó mọ̀ sọ àwọn ọ̀rọ̀ kan kò ní ẹ ò kẹ́ nílé sọ báwọ̀ pé kò yí ẹni tó rántí pé ẹni dòtò ò nílé sọ pé kí ni kò yí ẹni wọ́n fi iye tí wọ́n kò gbà kọjá ò gbà àbáwọn tí òfin lọ lè pé rárá yẹn tó máa lọ fìwé alábẹ̀ ló gba òfẹ́sọ̀ nínú adam òfẹ́sọ̀ dọ́kítọ̀ nínú yíníka nípa ló wùwé àwọn àtọmọ sáré yìí bá gbádùn dáadáa tó máa mú ọ yóò yí ọfẹrẹ báyìí tó jò padà yẹ kótó wọn àwọn nǹkan ibẹ̀ yẹn láti fẹ́ prepare ibẹ̀ yẹn lọ́jọ́ sí kílódé mọ́ láti fẹ́ gbé kọ́kọ́rọ́ kọ́kọ́rọ́ ọtí prepare ní ìdádi àwọn abẹ́ gbé kọ́kọ́rọ́ ní ọlọ́ ìwọ̀ wá dúpọ̀ ọkọ́rọ́ ọwọ́ lọ bẹ́ wọnú lé ọgbọ́dún nílò wọlé wọ́n lé ọmọ bàbá bàbá wọ́n gbọ́dọ̀ gbójú ọ̀nà tí wọ́n á rí gbogbo àwọn ohun táwọn ń kalẹ̀ yìí èèyàn bá máa fi dá àwọn ibi sùúrù gbà kọ́kọ́rọ́ láti ṣe sùúrù gbà kọ́kọ́rọ́ bóni wá dé yẹn tó ṣe sùúrù parí fanawiya mọ̀jẹ̀ tán if care is not taken nǹkan mi ò ní wù ẹ ṣe mọ́lẹ̀ ayé o ẹ get it kìnìyàn tí o bá tó o bá lọ gbà ọ tó bá ti gbà ọkọ́rọ́ yẹn tó báyìí tí fanawiya yẹn jìnnà dáadáa àbàtí wájú bá lọ fi ṣe nǹkan mi láàyè wọ́n lọ pé ah torí ìgbà yẹn ìmọ̀ máa wá wá interesting wá ti wá rí love that will help o ti bó ti ń ka ìmọ̀ o ti ń gbọ́ yé o ti ń rí àwọn nǹkan tó lọ láàrin àwọn àfa ti ń fa ọ̀rọ̀ mọ́ra wọn lẹ́nu bí lè ṣe ń mẹ́rin wá bí lè ṣe ń dá lóhùn bí lè ṣe ń dẹ́rin padà wọ́n máa fa àfa yóò mọ̀ dùn mẹ́rin wọ́n máa gbádùn ìmọ̀ ìmọ̀ dùn ọ̀hún àmọ́ bẹ̀rẹ̀ kì í ṣe kí ni jẹ́mọ́ àbáfi kọ́ lọ́rin àlẹ́ ìlú àwọ̀ lòun mo ló máa là ọ́ láti nà á fi ọ̀hún àyà mi láti àṣàlẹ̀ láti nà á fi ọ̀hún àyà mi láti àṣàlẹ̀. So ìgbẹ̀yìn mọ̀ ọ máa ń dùn gan-an ìgbẹ̀yìn mọ̀ kí mo ló máa ṣe jẹ̀mọ́ ọ máa ń dùn pọ̀ níbẹ̀rẹ̀ ńkọ́ ọ máa ń kọ́ níbẹ̀rẹ̀ ńkọ́ ọ máa ń kan ọ máa ṣúyàn àmọ̀ dàbí kò sá ló bí ẹsẹ̀ ọgọ́rọ̀ owó láwọn tààtì mọ́ ń lọ lékè o gbogbo àwọn tààtì mọ́ ń bẹ̀rẹ̀ kọ́ lájọ́ mọ́ ń parí tó bá ní bọ́dà rẹ tó lọ lékè o kọ́bí ìrọ̀rùn níjẹba wà ní alimọ̀rọ̀hálàtò mọ̀tàwọ̀sẹ́fà alimọ̀rọ̀hálàtò ìdàdí ẹlẹ́wà ní 20 ní kíláàsì ìgbà láwọn àṣà sí ẹ̀sì bàbá àti ẹ̀mọ́ ń kí láwọn ayé gbà wọn nínú kíláàsì ní àwọn 200 báwọn mọ̀ sùkú ṣe mọ́ ń pọ̀ kíláàsì láti mọ́ ń pọ̀ ní àwọn kíláàsì lékè wọn náà àwọn lékè ò lọ ní ṣe mọ́ ní báwọn ní ṣe alhamdulillah àwọn láwọn pààyàn bó ṣe rí káàkiri ni ẹ wà pọ̀ wọ́n ti báyẹn kẹ́yìn 100 lẹ́wọ́ lẹ́jọ́ wà ní alimọ̀rọ̀hálàtò mọ̀tàwọ̀sẹ́fà nígbà tẹ́ ẹ bá fi dé agbálò fáànàwì àfáàyè ti já wálẹ̀ gbogbo ẹ̀yìn 100 yẹn ẹlòmọ́ ju 40 lọ ẹlòmí tó yẹ parí ìdádìbà lásán kò kí wọ́n nù ńlọ́nù
oju ara re o lo ti kini aluhu elomi o fe lo kose elomi o tu o ti owo ke wi wa la re po bi o fe lo kose emi e fe lo taja emi o fe lo buka lu ko sa lo suri suri si kan wa ho o fe to a o mi do wo ku na de bo wo o mo mi elomi lo yari wa lo pe o ti woli me leke mo wa re go mo pe bo ta mo pe woli me e me ta na mo si o ti ala koko o ti leke o pe o kan ara wi ari lebe mi pelu yen o se leke ta na so yi gba de ma fi wo sanawi ya to pe 40 le bi bere ke to jade sanawi wallahi ma ju mewa lo o se ma ri ni ame yi mewa te ba pare sanawi yan na o tun le ma je ogun lu ma ye awon ti ki ma ye le ma ju yin marun lo ah ame yi marun yen a e ma gbe se afa yin don bi ki bi te ba de opolopo set to ba n po to ma n jade le ki o awon to ma n jina to ma jina gan hm try ki mo pe ta jina epo mo jina won se ki mo go na ma mo jina so ro bi je spi won na to ba de mo na hala en to jina ah baba o ni gbagbe mo o si ni gbagbe awon obi e ti won je npa lati lo se kini jama lati lo wa yi but ibere mo ma nkoro but to ba de pari nko kini mo ma se mo ndun den gba mi je wa nko imo lowo mo n da gba so pe abi yin o ni raye si o le ti ra won se ti e kan o me ti e ni ti lo kini kan o ti bi a o da second school na mo wa le ki a o fi kan ti pa university o ti serve lowo bi a wa la wa mi sana o ma wura pe ah aye ti o ti baje ba iro iro we ni lo nwe yan o ni lo nwe yan o je ko won lo serve tan ko de ki won wa pare sana bi ki won wa lo jamia to lo ki won na de ke wa do de ka ti wa gbe yin sori osun wa ni ko ni o para mo be lo pe mo ti be lodo re ko lo fun na o ba so ma ri pe yes won lo school but ko ni ele lowo but won ti ni mejeji Allah mi se ko gbe ko fi ase ko gbe re wa al ilmu ara la inna a la min ala sami la inna a la min ala sami hada wa sallallahu wa sallim ala abdihi wa sallam wa habbi wa ala alihi wa sahbihi ajma'in subhanaka wa bihamdika ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk hada su'al wahid سؤال واحد تفضل عليكم السلام ورحمة الله ثلاثة أسئلة أيوة أما جزاك لماذا سمي أبو القاسم وقد نهى عن النبي صلى الله عليه وسلم طيب طيب أبو المظفر مظفر مظفر ظ ظ ظ ظ أبو المظفر لكن يوجد من أصحاب عبد الله بن مظفر تعرف؟ هنا عبد الله بن مظفر لكن هذا أبو المظفر ليس أبو المظفر أبو المظفر ظ طيب بارك الله فيك هنا ثلاثة أسئلة السؤال الأول ونقول لماذا سمي الرجل بأبي القاسم والنبي صلى الله عليه وسلم يقول تسموا باسمي ولا تكنوا بكنيتي إكبي أنا كيلو دي تفين أنكو أبو سعد السمعاني تفين أبو القاسم السمعاني يعني أحمد بن منصور أحمد بن منصور السمعاني so ni do fi ko na bro cosmi ana bi de so pe eli je uruko mi yani pe ke so mo yi uruko mi ko mo yi na mo je muhammad but kuniya mi ti mo nlo e mo lu kila ni kuniya na mi abul qasim wa ahmad bin mansub sam'ani kila ko nisi abul qasim e so yo ti ta ko ro annabi na'am o ta ko ro annabi abu tobe gbogbo awon ni ti ta ko ro annabi o ni to iyen ni loju aye annabi sallallahu alaihi wasallam loju aye annabi la godo so ni kuniya annabi to so loju aye annabi yen oruko tan man ka annabi tun gba ina ni kini abul qasim so ki wa wa jo ko si eyin wa nja abul qasim ele nja abul qasim ele nja abul qasim ele nja abul qasim annabi na wa nja abul qasim ani ga ga wala ka ni ya abul qasim kana bi wa we ah last ya rasulullah inma aqsim so ba ko mai
So oju aye anabi ni o ti to ka ma so mo ni ka so yan ni kini Abdul Qas ama leyin ku anabi a le jo ku anabi asidi je kuniya re ama loju aye re a le je nkan ka fi kini al bayan wadih tayyib thaniyan mal farq bayna talib wa tilmid mal farq bayna talib wa ila mutaradifat bal fad huwa yani ajuntu ara walakin ahl al ilm yanabbihun اسيما المعاصرون منهم من اهل اللغه وان الطالب والتلميذ بينهما فرق كبير ان الذي يعتبر تلميذا دون الذي يعتبر طالبا فالطالب هو طالب العلم الذي في مرحله الجامعه ها اما ندوات هو مستوى الجامعه ولا بنك يا جماعه طالب ابن تبوا نبي ثانويه انا هناك هو طالب اما الذي في المرحله الابتدائيه او المرحله المتوسطه فهو تلميذ لا طالب البيان واضح بين ما تفرق العالم بجدني لكن من حيث الاصل انا تلميذ كل واو لك ديما شبه طلاب انا شنو جاش في طالب العلم طالب العلم لكن عند التحقيق والتدقيق امانه التلميذ هو الذي في المرحله الابتدائية والمتوسطة أما الثانوية والجامعية فهو ماذا؟ فهو طالب واضح الآن هذا هو الفرق بينه نسأل الله لنا لكم مزيد التوفيق والسلام في سؤال آخر سبحانك اللهم بحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك السلام عليكم ورحمة الله وبركاته